Ẹ̀kọ́ Bíbélì ìṣẹ́jú kan pẹ̀lú Joseph Okunola. Jọta ni Jésù, ẹlẹ́sẹ̀ ni mí. Mo gbàgbọ́ pé ìwọ ni ọmọ bíbí Ọlọ́run kan ṣoṣo. Ìwọ ló kú fún ẹ̀ṣẹ̀ mi, ṣàánú fún mi, máa bọ̀ nínú ọkàn mi. Ṣé rí àdúrà yẹn, kò ṣoṣo ayé kan, kò ṣéṣù kan tó le dènà ẹ̀. Bẹ́ẹ̀ ti gbàdúrà yẹn, Jésù ti wọnú yín. Bí Jésù ṣe wọnú Màríà tí ọ̀mà, ó ti wọnú ẹ̀yìn náà. Lẹ́yìn náà Màríà wá múra pẹ̀lú ìwà ń wara. Ó lọ sí ìlú Jùdíà kan tó wà ní agbègbè orí òkè. Ó wọ inú ilé Sakaráyà ọba kí Elizabeth. Ẹ wo ọmọ tó dé sínú ẹ̀yẹn ló jẹ́ kára rẹ̀ mọ́ balẹ̀ mọ́ báyìí o. Áńgẹ́lì yẹn ò sọ pé kó lọ lé Elizabeth, ó sẹ́ gbọ́. Bí Jésù bá dénú ẹ̀yìn, yóò máa tì ọ́ kiri. Yóò ti tìkú ti gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ẹsẹ̀, gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ẹran ara, gbogbo iṣẹ́kíṣẹ́. Àwọn ìrìnkúrìn tó ti rìn tó ti ṣàparútù ẹ̀. Tó bá ti dé, àlọ́ òbí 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 gbogbo tinú ẹ̀ jáde. Tó bá ti wá bí ìyẹn tán, ó ti dé. Ìṣe tiẹ̀ ni pé a máa tì ẹ́ sí àwọn ayé tí ó rìn ẹ̀ lọ́wọ́.